Emi ti wa ni ewe mu si dagba ni ko ti ri ki a ko olodulo sile tabi ki won mo re ko se ma sa gbe nje alaanu ni ohun ni igba gbugbu a ma mi ni a se ma bu si fun ilu omo re ko ninu ibi ki o si ma se rere ki o si ma joko lai lai nitori ti oluwa fe idajo ko si ko awon eyan mimo re sile a ti pa won mo lai lai sugbon iru awon omo yi ni ebuburu yawo ke kuro olododo ni o gbogbo aye yo si ma gbe inu re lai lai ẹni olódo ni ma sọ̀rọ̀ ọgbọ́n àwọn rẹ̀ a sì ma sọ̀rọ̀ ìdájọ́ òfin ọlọ́run rẹ̀ ń bẹ ní àyà rẹ̀ ọ̀kan nínú ìrìn rẹ̀ kì yóò yẹ ẹni búburú ń sọ olódodo ló sì wá ọ̀nà láti pa olúwa kì yóò fi lé lọ́gbọ́n kì yóò fi lé lọ́wọ́ kì yóò sì dá lẹ́bi nígbà tí a bá ń ṣe ìdájọ́ rẹ̀ dúró de olúwa kí o sì ma pa ọ̀nà rẹ̀ mọ́ yóò sì gbé ọ lékè láéláé láti jogún ayé nígbà tí a bá kí àwọn èèyàn búburú kúrò ìwọ ó rí i èmi ti rí èèyàn búburú ẹni ìwà ìkà ó sì fi ara rẹ gbilẹ gbígbí tu ńlá ṣùgbọn ó kọjá lọ sí kíyèsí kò sì sí mọ lóòótọ èmi ti wá kí ni ṣùgbọn a kò lè rí i máa kíyèsí ẹni pípé kí o sì máa wo ẹni tí bí ó ṣiṣe nítorí àlàáfíà ni òpin ọkùnrin náà ṣùgbọn àwọn alárékọjá ni a ó parun ìran àwọn èèyàn búburú la ó ké kúrò ṣùgbọn láti ọwọ́ olúwa wá ní ìgbà làwọn olódodo òun ni ààbò àwọn olódodo ní ìgbà ìtọ́jú olúwa yóò sì ràn wọ́n lọ́wọ́ yóò sì gbà wọ́n lọ́wọ́ èèyàn búburú yóò sì gbà wọ́n láéláé nítorí tí wọ́n gbẹ́kẹ̀lé àmì olúwa ọlọ́run alágbára ọba tó ní gbogbo agbára gbogbo ọkàn tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ tó sì ń bò mí yìí lórúkọ jésù kristi ó yá ẹnu mọ́ wọnú ayé rẹ lọ olúwa bá òṣèlú nínú ayé rẹ olúwa bá òṣèlú nínú ayé rẹ gbogbo òṣì àti ìran bí ìran gbogbo ẹ̀mí tó ń fa ìpọ́njú gbogbo ègún tó fa wàhálà ìpọ́njú láti lórí ìyá bàbá tó jẹ́ pé ọmọ náà ti wà nínú ìpọ́njú ọlọ́run fòpin sí gbogbo gbèsè olúwa fòpin sí nínú ayé rẹ gbogbo gbèsè olúwa fòpin sí látọjọ́ òní òun tún jẹ gbèsè mọ́ iṣẹ́ tó ń ṣe yẹn yóò mú èrè wá fún ọ yóò bẹ̀rẹ̀ sí mú èrè wá fún ọ báyìí lọ́wọ́lọ́wọ́ kó bẹ̀rẹ̀ sí mú èrè wá báyìí lọ́wọ́lọ́wọ́ kó bẹ̀rẹ̀ sí mú èrè wá báyìí lọ́wọ́lọ́wọ́ kó bẹ̀rẹ̀ sí mú èrè wá ìyanu ọlọ́run farahàn nínú ayé rẹ ìbú rẹ yóò bẹ̀rẹ̀ sí búyọ àwọn èèyàn yóò rí ọ wọn ó sì máa pè ọ ní alábùkún fún orí ọ̀fẹ́ tí iye rẹ yóò san tí yóò sì darí rẹ síbi tí iye rẹ wà olúwa wọgbé wọnú ayé rẹ mo ní orí ọ̀fẹ́ láti rí ìdarí lọ síbi tí iye rẹ wà olúwa gbé wọnú ayé rẹ o ní ṣiṣẹ́ oníṣẹ́ o ní yẹ ọ̀nà ọlọ́run ọlọ́run jẹ́ kó bá àánú pàdé gbogbo ìjákulẹ̀ ojúòpin pátápátá àánú ni tirẹ látòmí lọ bẹ́ẹ̀ lórí lórúkọ jésù kristi olúwa wa àmì èmi wòlíì ìdẹ́mọ́lá olùṣe sí láti aago mímọ́ kébù àti sírafù onítẹ̀síwájú ti sùúrù lérè ẹ̀ka tí a pè ní heirs of salvation ní mẹ́rọ lẹ́kọ̀ọ́ ni mò ń sọ báyìí pé olúwa lè gbani là ọwọ́ rẹ ó wà láti gbani ọ̀rẹ́ ọbánisọ̀rọ̀ mi ní 08023172607 08023172607 ayọ̀ ni o. ẹni ìsọ dídàláyé májẹ̀mú titun ló sọ wá dọmọ inú jésù ẹrí iye ayé titun gbọ́ ohun o. bọ́ alọ́rẹ́ nínú tó kéde. Òkùnkùn olùdúdú bolẹ̀ ayé.